Àṣàkẹ́ ibo ló tún dà lónìí onígèlè àrà abolóde fẹ́ lójú. Ó tán níbẹ̀ náà ni Àṣàkẹ́ onírè abolóde fẹ́ lójú. Mo tún ti gbé kinní ọ̀hún dé. Bí mo bá lé mi ò ní sọ̀rọ̀, ohun tí ń bẹ nínú mi ò ní jẹ́ ń dákẹ́. Ilé tàwa ló wá dà lónìí. Pékélé o, ilé ẹni rẹ̀ yan yìí ẹni ẹ̀yẹ. Akàwé gboyè òmíràn ènìyàn adùnbárìn mọ́tò sì ń bẹ ńlá ńlọ. Ariwo dọ̀la mọ́kàn gbàǹgbàlà tó jẹ́ gbàgbé ìjọmọ lọ bàbá Bímbọ́lá. Sámsì Àdìó Àríwọ́lá ọmọọba mi Abíọ́lá Adeojo òun ní ń bá ròde orin ire lónìí orí rẹ̀ àfiré. Òní lọ́jọ́ pé a ó yin bàbá, òní lọ́jọ́ pé a ó yin bàbá, ọba tí ò dójú àdúrà ti wá. Òní lọ́jọ́ pé a ó yin bàbá, òní lọ́jọ́ pé a ó yin bàbá, òní lọ́jọ́ pé a ó yin bàbá, ọba tí ò dójú àdúrà ti wá. Òní lọ́jọ́ pé a ó yin bàbá. Ayọ̀ lónìí èrè ẹni ńlá, èrè ẹni tí gbogbo ayé ń fẹ́. Olókọ púpọ̀ olóyè rẹpẹtẹ eré wọn ni mo wá ṣe. Ọmọ táyé fi ń tọrọ ọmọ ní sọ́jọ́ bí lóní kórè ó jẹ́ ọ̀pẹ láyé. Adeyinka bá mi àgbà wọn mọ̀ pé ó nígbà ogbó. Àríwọ́lá Àdìó ọmọ Adeojo, Apesin Obaagun akọgun àdá, àgbákin ọ̀fìbàlán. Oluomo rèé ní tìlé ní tòkó, mo pẹ́ akọni mo fi dà lálẹ́ gàrà. Àgùntàn ṣọlọ àdúmáradán arẹwà lọkùnrin, akíkanjú ọmọ ni, akíkanjú ọmọ akin. Bí ìbáṣọmú ti ń bẹ láyà obìnrin àtìlẹ̀kẹ̀ tí ń bẹ nídìí ìyàwó. Bàbá Bímbọ́lá balẹ̀wà jobìnrin lọ akọni lójú adájọ́ òkú ọdún. Rí okò amọ̀rọ̀ ní àpèjá sí mọ̀ròyàn Àríwọ́lá abẹ́rọ máa gé bó ti fọlá bora bí aṣọ ní àdìwọ́lá rẹ̀ ò ní tán, aṣọ yìí rẹ̀ ò ní fàyà lágbára Elédùmarè ọba. Apesin Obaagun akọ̀wé fún PDP ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí, ọmọọba mi Ọlágúnsóyè Òyìnlọ́lá o. Àkọ́bí lágbẹ̀dù dákun mọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀. Onílùgbàdéṣù àjídéwé tẹ̀kwẹ́ lírí. Bẹ́ẹ̀ olóko sẹ́bà pẹ́ nígbà ọmọ dàbí èwe ní kùnà oníkò ní kò kùnà. Ọ̀pọ̀ Adéọlá Kristana Àṣàkẹ́, olówó orí Olúfúnmi Juliana Súnkẹ́, gbajúmọ̀ oníṣòwò, agbẹjọ́rò olóṣèlú tó dágájí adákùnmọ̀ dábí ẹ̀dùn. Mọ̀rọ̀ bí òwe, ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ní àbùkù oníkan nígbà àbùkù. Oluomo àkọ́bí lágbẹ̀dù dákun jájọ́ dórílẹ̀ bàbá tó bí ọlọ́mọ Iléyá. Òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún. Adeyinka Àdìó òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún, òun ló lè lọ́dún. Adeyinka Àdìó òun ló lè lọ́dún. Ọmọ Dèbórà Àbíkẹ́ òun ló lè lọ́dún. Ọmọ Abíọ́lá tó ti lọ òun ló lè lọ́dún. Ọkọ Christiana Àṣàkẹ́ òun ló lè lọ́dún. Ọkọ Juliana Súnkẹ́ òun ló lè lọ́dún. Bàbá Bímbọ́lá ẹni rẹ̀ òun ló lè lọ́dún. Bàbá Ayọ̀ Adéyàlábí òun ló lè lọ́dún. Akọni níwájú
níwájú adájọ́. òun ló lè lọ́nà. ọmọ aborí ilé pátábùtù. òun ló lè lọ́nà. ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá yájì. òun ló lè lọ́nà. ẹ jẹ́ ká jọ kí Àdìó. òun ló lè lọ́nà. ẹ jẹ́ ká jọ kí Àdìó. òun ló lè lọ́nà. ìlọ́wọ́ ya ó dorí ìgbà àwọn bàbá tó bí ọlọ́wọ́. gbogbo èrò tí ń rolú fún àdé kó wọ́n ṣàǹfààrà ìjájọ lọ. mo rí bà lọ́wọ́ àwọn bàbá rẹ̀ àdáṣe níhùn ní ìbá gbọ́dọ̀ ń mú èèyàn. lónìí yìí ẹ mọ́ fi wẹ́ lọ orin mi Adeyinka ni mo wá kí. àkọ́bí lágbèdù ọmọ ògbánilà lọ́jọ́ yan alágọ̀ kòkòrò ọmọ aborí ilé tàbá túbú ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá yájì. Àdìó ṣe bó kí àwọn bàbá ẹ̀yìn ni. ilé ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún Adeyinka ọmọ Olufon òròlú ọmọ akínláwẹ̀ olúfòròlú ọmọ kìnwín làgbàdùn. bàbá yín níyọ̀ ó jà tẹ́ Adeyinka ẹlẹ́pọ̀ nílẹ̀ ẹ̀jẹ̀ láǹfùfún. ọmọ ládéládé ládé ta ló sọ fọláǹfin ò ládé ṣé bádé òròlú lágbà fọláǹfin kó tó rọ́ọ̀bà jẹ. ẹ̀yin lọ́mọ mo tẹ̀kúta kí mọ̀ ọ́rọ́ wíwíwíwín ọmọ ò tẹ́ gbòǹgbò ọ̀nà rí mi sunsun lọ́nà tàwẹ̀. ẹ̀yìn pìlú aláwẹ̀ ńlọ́dọ̀ oko ọmọ Olufon òròlú ọmọ kẹ̀láwẹ̀. ọmọ Olufon o ọmọ olùgẹ̀ẹ́làgbàrò wọlé Olufon o. akọgun ìlú àdá Àdìó ọmọ Adeojo ní kí lọ́wọ́lọ́wọ́ ọmọ agúnyán tó kó bọ̀ wá bọ́ ìsà. ọmọ mo níyọ̀ mo jà tẹ́ mo lépo nílé mo jẹ láǹfùfún. ọmọ mo rí owó lọ balùwẹ̀ láàjìn ebílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. èrò àdínkù ara ńláwẹ̀ oríire mo wẹ̀ ń wo wẹ́ṣẹ́ kàìnkàìn ni mo wẹ̀ ń wo wéjìrìn. ilé Àdìó mi ọkọ̀ Adéọlá ìwọ lọmọ rèé alálùbọ́sà. Àdìó mo ní wọ́n bá ọ délé mọ́ jẹ́ gbádùn rẹ lọ nídèrò ẹ̀yìn láíláí tọmọtọmọ. ọmọ rẹ ò yẹ Iree alálùbọ́sà ọmọ orí ọ̀rọ̀ ta. ọmọ ará orí òkè ọmọ ará orí ìpọ́nlé ọmọ ẹ̀fọn tó làwò dẹ. ẹni òkè pọ́nlé wùúgùn kó bá mi kárẹ̀ lé kó bá mi kárẹ̀ èrè ọ̀yẹ́ kó wá lọ sàyà fún bàbá wa nínú ilé wa. Ariwoọlá o ọmọ mi kíkú títa sáyàbá láṣọ ọmọ onírìnwó adìyẹ tí gbogbo wọn gbẹ́ kẹ̀kẹ́ lórí ẹ̀yìn. ọmọ lọ́jọ́ bí òní n ó relé lọ́rẹ́ bọ̀ àbomú mo bodò òkè sọ́sẹ̀. omi aké epa lómi ìsúnyọkọ̀ lómi àmú àgbàrá lélẹ̀ gbòhùn wẹ̀. bí wọ́n bá wẹ̀ àṣà àmọ́ ṣáwọn lójúgun nílé bàbá tó bí ọlọ́mọ. màyé ń gbé mi bọ̀ wá sálẹ̀ ẹlù ń ṣe mí bàbá bí ń bọ́lá má jẹ́ ń bá lágbà lúgbó mi lọ. ẹ̀yin lọ́mọ owó sírímù òkùnkùn sírímù òkùnkùn nígbé owó ẹ̀yìn ò ní gbé ṣèbílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. ọmọ afárá oyin mi dọ̀pọ̀ afárá oyin mi dọ̀ wọ́n gbogbo. Ariwoọlá o Àdìó ọmọ yémi Deborah bí kékeré dùmarè ó jẹ́ mọ̀mọ́ pẹ́ nínú ara líle. èmi ò ní sọyé ìyá mi nù òmùgbé yan ní sọlé ìyá nù tí wò kókó mọ́lé bàbá. Sàró àwọn gá o ọmọ oníbọ̀ ẹja Sàró gbàgbà níyàwó ọmọ atárúgbó ṣe lóge. Sàró olóhùn mẹ́rìndínlógún níbi ojú tí bú ni ti jẹnu lọ. Òkè Sàró lolóhùn mẹ́fà ọmọ lágbàdé. ọmọ alágbò lẹ́kùlé ọmọ abomi lára bí ẹja. mọ̀mọ́ o ẹ̀kọ́ fìdíbalẹ̀ níbẹ̀ ń. ẹ̀kìlá ìgbàdé ẹ̀kí màlà ọ̀kẹ́ o mẹ̀sùn àgbo ajílàlà ọ̀ṣọ́ o òun nìyá ọba. ọ̀pọ̀ ọdún lónìí ọkùyèdún ọdún
ayọ̀ lọ́mọ ṣe bàbá Bímbọ́lá. Bàbá Mọ́yọ̀ Adé Ọ̀ní tètè kú ọdún ayọ̀ ń lọ́mọ ṣe ọkọ̀ Àṣàkẹ́. Màmá Bímbọ́lá yìí ń kọ́ sébẹ̀ lálàáfíà rárá. Ọkọ Juliana Olúbùnmi Àsùnkẹ́. Ìfẹ́ tó so yín pọ̀ Ọlọ́run ò ní jó já. Ikú èépẹ̀tà lójú ràn bó ti wù ká péré àkàlàmàgbò yóò lẹ́gbẹ̀rún ọdún dandan ni. Adeyinka o Ọ̀ní kánjú kú Elédùmarè níjọ́ fọjọ́ lọ́jọ́ lọ. Níwòyà mọ́dún Igba ilé rẹ̀ èlé ni àwọlé rẹ̀ èlé ni torí èlé lobìnrin ra ń bọ̀ lọ́jà. Wọ́n ti lé nínú owó nínú ọlá tàìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ọlọ́run níjọ́ kánjú kú kinní kan ò ní ọ́ ṣe. Ibi abáròkọ sí là á fàbọ̀ ọ́ sí bó bá dọjọ́ alẹ́ ilé onílé ọ̀nà onínà àtúbọ̀tán rẹ̀ wá nílò dúró. Ọdọọdún ní sápórúwé ọdọọdún lẹ̀ wá ń wà. Ọdún òní kọdún ká má lè rọ́mọbì lórí àtẹ ìkùnà onípò onígbòkùnà nílé ayé ń bí. Aláṣẹ àtolùdarí Valley View Hotel and Suites. Ilé-iṣẹ́ rẹ̀ ò ní jóná ẹ lè mọ̀ ṣé ipa rẹ̀ ó sì mọ̀ká. Níre là á sọ̀rọ̀ àtàrẹ ire owó ire ọmọ ire àìtètè kú baálẹ̀ ọ̀rọ̀ nírelẹ̀ ọmọ ga ni. Adeyinka o àdìwọ́ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún bó bá tún di lámọ̀ ọdún kájọ fà ikú dẹ́gbẹ̀rà lágbára Ọlọ́run ọba. Ọkọ Olúbùnmi Àsùnkẹ́ ọkọ ọdún o eléyìí ò wá nípìnmọ̀ fún ọ lágbára Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Oyin ṣetán yóò padà sínú àǹfààrà lékèlékè ṣetán rèlú òkẹfún. Ó dájọ́ lọ ó dájọ́ bọ̀ kórìjọ́ sàmọ́dún. Àṣàkẹ́ ọ̀la ló kọ tèmi olówó ń joyin ló kọ bàbá mi. Abilọ̀yàn ni mi ọmọ mi tẹ́rẹ́ abẹ́ ọ̀tá. Ó tún di ìjọ́ mi ọjọ́ rẹ̀. Àṣẹ ìṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí.